oúnjẹ, ilé oúnjẹ. Ilé oúnjẹ ni mo ti ń ṣiṣẹ́. Súnkẹrẹ fàkẹrẹ. Súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ pọ̀ lójú ọ̀nà. Ilé ìwòsàn. Ilé ìwòsàn ni mo sùn. Ilé ìwòsàn ni mo sùn lóru mọ́jú. Ẹ má bínú. Ẹ má bínú sí mi. Ẹ má bínú torí mo pẹ́ dé ibi iṣẹ́. Sàárẹ̀. Ìyá mi ń ṣe àárẹ̀. Bàtà. Bàtà òde àríyá. Bàtà òde àríyá ni ìyá mi gbé wá. Àwo. Ta ló fọ́ àwo? Ta ló fọ́ àwo tí wọ́n fi ń jẹun? Ilé ìdáná. Ilé ìdáná ni mo wà. Ilé ìdáná ni o wà. Ilé ìdáná ni gbogbo wa wà. Mo fẹ́ràn láti máa ṣiṣẹ́. Mo fẹ́ràn láti máa ṣiṣẹ́ ṣùgbọ́n mo sì fẹ́ràn láti máa lọ sóde. Òde àríyá. Mo fẹ́ràn láti máa lọ sí òde àríyá. Mò ń lọ sí òde àríyá. Ò ń lọ sí òde àríyá. Gbogbo wa ń lọ sí òde àríyá. Ó pẹ́ dé. Kí ló dé tó fi pẹ́? Ẹ má bínú sí mi ọ̀gá. Súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ pọ̀ lójú ọ̀nà ni. Irú ẹ̀ ò dẹ̀ ní wáyé mọ́. Ó dáa náà, ṣe kíá. Ilé ìjẹun kún fọ́fọ́. Ta ló fọ́ àwo yìí? Èmi ni sà. Ẹ má bínú, mò ń kánjú ni. Àwọn nǹkan mímu tábìlì kejì ńkọ́? Ẹ má bínú ọ̀gá, mo gbàgbé láti kó fún wọn. Bùnmi, kí ló ń ṣe ẹ́ lénìí? Ṣó ti gbàgbé orí ẹ̀ ni? Rárá sà, ìyá mi ló ṣàárẹ̀. Ilé ìwòsàn dẹ̀ ni mo sùn lóru mọ́jú. Ó dẹ̀ bà ọkàn mi, ó dà ọkàn mi rú. Ó ṣe mí láàánú láti gbọ́ yìí. Ipò rẹ̀ yé mi. Máa lọlé kó lọ sinmi. Padà wá lọ́la. Ẹ ṣeun ọ̀gá. Onínúure ni mo mọ̀re gan. Ó dàbọ̀. Màá rí yín lọ́la. Ẹ ṣé. Ẹ káàsán sà. Ẹ káàsán ma. Èmi ni màmá Bùnmi. Mi ò rí. Mò ń wá. Mi ò rí bá sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ṣé mo lè jíṣẹ́ sílẹ̀ fún? Jíṣẹ́? Iṣẹ́ wo? Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wípé mo rí bàtà òde àríyá gbà. Èmi náà níṣẹ́ tí mo fẹ́ jẹ fún. Ẹ bá mi sọ fún wípé a ti yọ ọ́ kúrò lẹ́nu iṣẹ́.